àwọn onéwolé tí mo ọlọ àtàwàkú olódùmọ̀rì ọlọ́run tó forí ṣe ní ọgbọ́n. Iná lójú iná lẹ́nu àyàwó tìrìtìrì wo bí olódùmọ̀rì abala tó la bú ayé já. Ọjà kan ọjà àmà tí gbogbo ayé rántí wo lè rántá aláàánú ọ̀fà ní olórí ọ̀fọ̀ ni. Òun lè fani ọlọ́la ọ̀fọ̀ ńlá. Òun lè fani ìdúbúrata yá olódùmọ̀rì pátápátá parí ọlá. Lọ́wọ́ kó fà ṣẹ ní kábà. Fún àánú tó pọ̀ sẹ́mi àti ìwọ nígbà ní prógámù ọjọ́ òní. Torí pé mi àti ìwọ ọ̀pọ̀ nínú wa gbọ́kadà débí, ọ̀pọ̀ wọ mọ́tò débí, ọlọ́run ò jẹ́ ká sọdà, ọlọ́run ò jẹ́ ká fi ọkú ìpè mi. Alleluia, mẹ́sàn wá ń tún gbò. Mo ní kò jẹ́ kóun rẹ̀ máa jáde, má máa gbóhùn sábẹ́ òun ẹ̀. Olùsí òfò máa pọ̀ fún ayé rẹ̀. Alleluia, mẹ́sàn-án.